ẹni ọjọ́ ẹkún ọjọ́ òṣè fáwọn kéferì tí gbogbo ayé fara hàn níwájú Jésù ọjọ́ ìdájọ́ fẹ́rẹ̀ dé. Gbogbo wa yóò fara hàn níwájú Jésù ọjọ́ ìdájọ́ fẹ́rẹ̀ dé. Lọ́múra ọjọ́ ìdájọ́ fẹ́rẹ̀ dé. Lọ́múra ọjọ́ ìdájọ́ fẹ́rẹ̀ dé. Ọjọ́ ẹ̀rí ọjọ́ ayọ̀ fáwọn kírísítẹ́nì ọjọ́ ẹkún ọjọ́ òṣè fáwọn kéferì tí gbogbo wa yóò fara hàn níwájú Jésù ọjọ́ ìdájọ́ fẹ́rẹ̀ dé. Ohun tí tẹ́tí sílẹ̀ kó gbọ́ mi bí bàbá bá dé lójijì kí ló máa wí ohun mo ṣe ń gbé lónìí ò pé kó lọ́múra ọjọ́ ìdájọ́ fẹ́rẹ̀ dé. Gbogbo wa yóò fara hàn níwájú Jésù ọjọ́ ìdájọ́ fẹ́rẹ̀ dé. Gbogbo wa yóò fara hàn níwájú Jésù ọjọ́ ìdájọ́ fẹ́rẹ̀ dé. Lọ́múra,
fawon kristeni ojo eku ojo ose fawon keferi ti gbogbo wa yo fara on ni waju jesu ojo idajo ferede lomura ojo idajo ferede ti wole de tan ojo ti alagbara okunrin yo so ekun kikoro a o fi na be ise mi ati iwo ole bo ipe lojo tan wi alagbere ole gbo iwo iya to dirun olowu loju osan to diwo igala loru to fi n ba tomo olomo je se wa bibe bayi obamura ipe ti fe dun o. We fed.